kí ni nǹkan tẹ́nìkan fẹ́ sọ nípa olóyè Sunday Igboho májàsọ́lá tí mi ò mọ̀. Orúkọ mi ni Kọ́lá Aláwọdé, ọmọ bíbí ìlú Modakeke ni mí. Kódà Sunday Igboho tẹ́ ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ gan-an nǹkan tó ń pe olóyè Sunday Igboho gan-an kọ́ ló jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olòmíì máa ń rò pé oníjàgídíjàgan èèyàn kan ni olóyè Sunday Igboho. Rárá, kò rí bẹ́ẹ̀, kì í ṣe oníjàgídíjàgan èèyàn. Ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ níbì kan, a máa ń sọ ọmọ tó ní sùúrù, a máa sọ di ọmọ líle nígbà míì. Mo fẹ́ lè sọ wípé wàhálà yìí bẹ̀rẹ̀ ní 1997 nílùú Modakeke, nígbà tí aáwọ̀ bẹ̀rẹ̀ láàrin Modakeke nílé Ifẹ̀ ńgbà yẹn, tó sì jẹ́ wípé orúkọ Sunday Igboho gan kò tí ì dàbí orúkọ tí ó ṣe é gbé jáde ńgbà yẹn, torí pé èèyàn jàǹjàlábà yẹn ni bọ̀dà Sunday Igboho májàsọ́lá ń gbogbo gbà yẹn, débi wípé èèyàn tó sì ní sùúrù ni, ó ní sùúrù èèyàn gidi ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n á máa bu ojú kan wò wípé ṣé Sunday Igboho ṣe oníjàgídíjàgan èèyàn oníbàyìí ni. Lóòótọ́ kò kàwé púpọ̀ o, ṣùgbọ́n nígbà tó wà nílùú Modakeke, nígbà tí ogun ṣẹlẹ̀ nílùú Modakeke ní 1997 lógun ìlú Modakeke ṣẹlẹ̀ 1997, that one should be not August kan nìyẹn, sí 2003 tógun yẹn parí nílùú Modakeke. Sunday Igboho wà ńbẹ̀ lọ́dún náà lọ́hùn, èèyàn takuntakun sí ni. Ṣùgbọ́n kó tó di pé ogun gan ṣẹlẹ̀ nílùú Modakeke, èèyàn jẹ́jẹ́ ni Sunday Igboho, kì í ṣe oníjàgídíjàgan èèyàn, tó sì dá mi lójú dáadáa, débi pé ọ̀rọ̀ tí mò ń sọ ìgàn tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́jú ọmọ bíbí ìlú wa, wọ́n á ṣàlàyé wípé èèyàn tó jẹ́ èèyàn jẹ́jẹ́ ni Sunday Igboho. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, kó tẹ̀ tí ó di wípé ogun gan ṣẹlẹ̀ nílùú Modakeke, ọlọ́kadà ni wọ́n ṣe ọ̀kadà dáadáa, mo mọ̀ wọ́n dáadáa, wọ́n ṣe ọ̀kadà nínú OAU ńgbà yẹn, I can still remember, nínú campus Ifẹ̀. Wọ́n wà láwara àwọn tó ń ṣe ọ̀kadà ńgbà yẹn, ọlọ́kadà ni Sunday Igboho, tí mo sì lè fi ògùn ẹ̀ sọ̀yà, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà dáadáa wípé ẹni mímọ̀ ni, torí ọ̀rẹ́ lọ́jẹ́ sírú àwọn ẹ̀gbọ́n tèmi, ìyẹn májàsọ́lá Sunday Igboho. Níbo wá ni àwọn èèyàn ti wá rí wípé ó jẹ́ oníjàgídíjàgan èèyàn? Níbo wá làwọn èèyàn ti wá rí wípé Sunday Igboho jẹ́ ẹni tó jẹ́ wípé kò ṣe fọkàn tán? Irọ́ o, májàsọ́lá Sunday Igboho, gbogbo ọmọ bíbí ìlú Modakeke Igboho náà mọ̀ wọ́n sí. Kì í ṣe gbogbo ọmọ bíbí ìlú Modakeke gan ló mọ Sunday Igboho ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, ṣùgbọ́n ogun tó ṣẹlẹ̀ nígbà yẹn ló gbé orúkọ yẹn jáde. Cooperative ni wọ́n ti ń ṣe machine ọ̀kadà ńgbà yẹn, wọ́n ń tún machine ṣe. Wọ́n ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n jọ ń ṣe wọ́n náà ní ṣọ́ọ̀bù bí wọ́n ti ń tún machine ṣe ńgbà yẹn. So mo lè sọ díẹ̀, mo lè sọ̀rọ̀ tó pọ̀, ṣókí díẹ̀ nínú ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá gbọ́, wọ́n á mọ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀, tàbí tán bá ṣí ọ̀rọ̀ yìí gan tó bá ka àwọn gangan lára, wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ wípé báwo ló ṣe délẹ̀ Ìbàdàn, báwo ni Sunday ṣe gbéra láti ìlú Modakeke tó lọ sí Ìbàdàn. Ẹ ṣe bí Sunday Igboho gbéra láti ìlú Modakeke ní 2006 ni Sunday Igboho jáde kúrò nílùú Modakeke finally. Ká tó ṣe iléyá nígbà yẹn, ká tó ṣe iléyá 2006, torí mo ṣe rántí gbà yẹn dáadáa, ìgbà yẹn ni Sunday Igboho kúrò nílùú Modakeke finally. Rògbòdìyàn kan ló ṣẹlẹ̀ nígbà yẹn láàrin ọlọ́kadà àti àwọn national, tí àwọn kan sọ pé àwọn aláṣẹ national, àwọn aláṣẹ ọ̀kadà, àwọn aláṣẹ ẹgbẹ́ ọlọ́kadà, àwọn aláṣẹ ẹgbẹ́ national. Jabez dẹ̀ ni wọ́n pè nìkan ní Jabez, ará aba eléso ni, ó ní alága ọlọ́kadà ní gbogbo ìgbà tí mò ń sọ yìí. Jabez tí mo dẹ̀ ń sọ yìí, ẹ mọ̀ wípé sún fún mi sún fún ọ, ibìkan lè yọ sàjà sí. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, dọ́bù wà láyé ńgbà yẹn, àwọn ìmàmẹ́ tí wọ́n ń pè dọ́bù, àwọn kọ̀ọ̀kan tó máa ń gbọ́ mi, tó dẹ̀ jẹ́ àwọn ọlọ́kọ̀ tàbí national tàbí àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa, wọ́n á mẹ́ tí wọ́n ń pè ní dọ́bù ní gbogbo ìgbà tí mò ń sọ yìí. Dọ́bù wà ń bẹ̀ lọ́rùn ayé ìgbà yẹn. Àwọn dọ́bù àti àwọn Sunday Igboho àti àwọn kan ni wọ́n wá wò wípé ẹ jẹ́ ká tiẹ̀ gba ẹgbẹ́ yìí, ká gba ẹgbẹ́ ọlọ́kadà, ká gbà sí abẹ́ national ńgbà yẹn. Ṣùgbọ́n mi ò ní lè sọ̀rọ̀ jù. Ara àwọn nǹkan tó ṣàdí sún fún mi kí n sún fún ọ nígbà tí ogun parí nílùú Modakeke, tó wá di aáwọ̀ wá bẹ̀rẹ̀ láàrin Modakeke sí Modakeke nígbà yẹn ní 2003. Ọdún mẹ́ta gbáko ni wàhálà yẹn fi ṣẹlẹ̀ nílùú Modakeke. So mo ń sọ̀rọ̀ yìí láti lè jẹ́ kí ó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wò pé àbẹ́ èèyàn oníjàgídíjàgan kan ni Sunday Igboho ni, àbírú èèyàn wo ni Sunday Igboho májàsọ́lá jẹ́. Ó ní sùúrù èèyàn ni, kódà mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà níbikíbi tí mo bá ń lọ wípé èèyàn tó dára tó ṣe fọkàn tán ó ní olóyè Sunday Igboho. Ó ṣeé ṣe káwọn kan máa wò wípé èèyàn bá ǹjẹ́ sọ ti pa bàbá tiẹ̀ rí ni, ǹjẹ́ sí Sunday Igboho ti pa ìyá rẹ̀ rí? Sunday Igboho
ẹ kó ìlà kúrò lẹ́kọ̀ọ́ ènìyàn tó ní sùúrù ni ènìyàn tó ní sùúrù onírẹ̀lẹ̀ ọkàn gan ni mo fẹ́ lè sọ wípé mo wo ìgbà tí mò ń sọ yìí gan bàdà Sunday Igboho ìsọ̀rọ̀ Sunday Mọ́jàsọ́lá kì í sábà sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ pín fídíò débi tẹ́ bá lè pín dé ni Sunday Igboho èèyàn jẹ́jẹ́ ni kì í sábà sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ mọ̀ ń gbà míì tóyìn ọmọ bá jẹ́ǹtù tọmọ bá jẹ́ onísùúrù èèyàn nǹkan líle wàhálà lè sọ ọmọ tó jẹ́ǹtù ọmọ tó ní sùúrù ó lè sọ di ọmọ líle bí mo kàn. èmi náà sì ní Sunday bó ni akújọ mẹ́ta ó ní mo ní kílé o wá ṣe mo ní kò sí kankan mọ́ mo wá Ìbàdàn ó sì kọ́ bà kó fún mi 10,000 naira mo sì fi ń ta ráìsì mo fi ń tẹ̀wà tí mo fi wá dúró dé ìní ìsìn yìí ó ti mi kú òǹbàdàn kò ṣe burúkú sẹ́mi kò ṣe dáradára nínú ìlú Modakeke àjọ mọ́ rìn ni. tẹ sú ọ̀pẹ ibi tí ẹ wà yìí ni Sunday Igboho wà nígbà tẹ jọ sí ọ̀kadà. tó sú ọ gidi. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kì í ṣe sí ọ̀kadà ní sẹ Sunday Igboho. ò sí ọ̀kadà ni o ò sí ọ̀kadà ó ń tún machine ṣe ni ó ń tún ṣe engineer gidi ni. ẹ mọ Sunday Igboho dáadáa. dájúdájú tọ́pọ̀ ṣíṣe kéré. ajẹ́pọ̀ tóun gan bá ń wò yín báyìí ó darí mọ̀. ọmọ mi bàjẹ́ tó bá ti gbọ́ wà ìdí lórúkọ tèmi ẹ̀gbọ́n Wàsíù ẹ̀gbọ́n Láìsí tó wà ìdí lórúkọ tèmi Sunday Igboho ọmọ mi bàjẹ́ Sunday kì í sì fọjú commonize anybody tó Sunday Igboho àti dáàdi rẹ̀ àti dáàdi tiwa nǹkan kan náà jọ ni wọ́n. ọ̀rẹ́ jọ ni wọ́n so àwọn náà wá lọ́tẹ̀lẹ̀ Sunday lọ́tẹ̀lẹ̀ dáàdi tèmi láti bò wá sí ibi ọ̀dà ìtawà bẹ́ẹ̀ là ń gbé dáàdi wa ń gbà yẹn. ok Sunday Igboho tẹ̀lé dáàdi yín wá láti Igboho ni. bẹ́ẹ̀ ni kí ni dáàdi yín lọ́mọ ṣe ń Igboho ń gbà yẹn. wọn àti dáàdi Sunday Igboho àti dáàdi tèmi wọn jọ wà ní àgbàjọ náà méjèèjì so wọn jọ máa ń lọ wọn jọ máa ń bọ̀ ibẹ̀ náà tó láti fi Sunday Igboho wọn fi fún dáàdi tàwa. iṣẹ́ wo ni dáàdi tẹ̀yìn ń ṣe láti ilẹ̀. iṣẹ́ àgbẹ̀ ni dáàdi tèmi ń ṣe wọ́n dẹ̀ tún ra kòkó. iṣẹ́ bàbá Sunday ńkọ́. bàbá Sunday àwọn ìṣègùn ni. oníṣègùn bàbá oníṣègùn bàbá tó gbàgbára. ìgbà tí Sunday Igboho wá sí ìlú Modakeke tán modé ìlú Modakeke yóò ti tó bí ọdún mélòó báyìí. Sunday Igboho ó yẹ tó 30 years ago tó ti wà tó tà mọ́ ọ̀sán mi tí ìwé ẹ̀dùn mi ti máa rí nígbà yẹn inú yàrá kan lájọ́ sùn tó tà. ṣó ti wá rí i pé Yorùbá dùn láṣà ó dùn lédè Yorùbá dùn online tv ìkànnì tó dára ni ẹ máa wò ó kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.